back. Won ni won pe o nla fi nseru baraalu sosoju re ekede ti ju leke eye fenu daluru e o gbodo ba won fi message ranse o eri ari daju ke to ma paya e ma se je ki won ju le fun yin ijoba ipinle ogun seto abo to peye fun gbogbo araalu e je ka fowo sowopo lati gbe ipinle ogun ga ikede yi wa lati ile ise OGTV.